bọ́bá wọn mọ́ kò jìrè ló kólé agúnláàgún tẹ̀tẹ̀ o bọ́bá wà gbèrè mọ́jọ kó jìrè nísàrẹ̀ o agúnláàgún tẹ̀tẹ̀ bàbẹ̀ ó bá ti jìrè àbùsẹ̀bùsẹ̀ o. Níláyẹyẹ ọjọ́ bí rẹ̀ tó tún lé kan lọ́dún o. ABEO ọmọ Afariogun dà sọ́ọ̀dì àgbẹ̀ o. Lónìí ọjọ́ bí rẹ̀ ó gbọ́ ọmọdé àgbòbò pawú ó gbọ́ àgbàlagbà gbófèrègì ìjóbi dandan. Ọdọọdún ní ìsapòrúwé rọ́dìá ọdọọdún lẹ̀ wá wà. Àṣe ìṣe tún ṣe àṣe ìṣe tún ṣe bó o bá ṣe èyí tán wàá tún ṣe tòmíràn. Àṣe ìṣe tún ṣe ABEO àṣe ìṣe tún ṣe o àṣe ìṣe tún ṣe bí o bá ṣe èyí tán wàá tún ṣe tòmíràn. Àṣe ìṣe tún ṣe.